gẹ́gẹ́ bó ṣe mọ̀ ni mi ni Igwe Remi Aluko alias Igwe Remi Aluko. Late Dr. Sikiru Ayinde Barrister. Àbágbàlagbà tó pọ̀ yìí, àwọn ní àníwọ́n. Lára nǹkan tó ṣe sílẹ̀ lèmi rẹ̀ ní àlùkò tẹ́mi gan jókòó yìí ni mò ń jẹ. Làwọn tó jẹ́ aṣíwájú mi tọ́jú mi lọ́nà iṣẹ́ fújì làwọn náà ń jẹ. Làwọn tó jọ Jésẹ̀ tí ń di iṣẹ́ fújì làwọn náà ń jẹ. Làwọn tó tún wà lẹ́yìn tèmi náà nínú iṣẹ́ fújì làwọn náà ń jẹ. Late Dr. Sikiru Ayinde Barrister. Ìbádọ́ mi kò ṣe wọlé ọ̀pọ̀ ni tí má ní kí n máa sọ gbogbo ọ̀rọ̀ wọn tán. Ó máa kú gbogbo ilẹ̀. Ẹni tí ò kọ́ fújì gan, ẹni tí ò ń ṣe olórin gan, ó mọ pa wọn. Ẹ̀gbọ́n mo ní orí ń bẹ lẹ́nu aláàjì àgbà. Ojú ń bẹ lẹ́nu aláàjì àgbà. We dey for drop it, then we have to perform for people's sake.